mi onígàrí. Báwo ni? Mo wà. Ó sì wá yan gàrí ń dà ìwọ bá fẹ́ ṣe tán fẹ́ gbé gàrí lọ sọ́jà. Nígbà táwọn kọ́sítọ́mà mi bá pè mí kí n tó gbé lọ sọ́jà. Dà kò sí wàhálà ìwọ máa fẹ́ bẹ́ẹ̀ ṣe báyìí. Má wọrí o. Ọ̀rẹ́ mi ìyẹn kan mo bá wá. Ìyẹn ọgbọ́n kọ́ ló gbé mi wá. Lórí ọ̀rọ̀ tá à ń sọ lọ iná. Ṣé lórí ọ̀rọ̀ Kúnlé iná? Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ mi gba fúnfún ilé Àríkẹ́. owó yìí tiraka láti jẹ́ kó nífẹ̀ẹ́ òun. Àríkẹ́ fi mí sílẹ̀ jàre. Ṣé ọ̀rọ̀ mi ló wá gbé sórí ẹ̀ báyìí? Má bẹ̀rẹ̀ ẹbí ẹ ni mo wá kí. Kúnlé, ẹ káàsán. Ẹ kúrọ̀lẹ́. Báwo ni? Ẹ káàsán. Iṣẹ́. Títí báwo ni? Ǹjẹ́ mo Títí wá? Títí. Báwo ni? Ó ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá ọ sọ, ṣùgbọ́n ẹ̀rù ń bà mí ni. Ẹ sọ, mo ń gbọ́. Títí, mo nífẹ̀ẹ́ rẹ láti bí òṣùpá méjì sẹ́yìn. Èmi náà nífẹ̀ẹ́ rẹ̀, àmọ́ kí ló dé tí ò sọ fún mi láti jọ ẹ? Ẹ̀rù ń bà mí. Ṣé mo lè jọ? Má lọ́wọ́ rẹ̀ mú. Títí a máa nílò láti ṣe ìdánwò fún tó bá yege. Ìdánwò bíi ti bò. Bẹ́ẹ̀ni, tó bá ti di àárọ̀ ọ̀la, wọ́n wá bá mi ní odò ọ̀pẹ. Ṣùgbọ́n o gbọ́dọ̀ tètè débẹ̀ kí n bá lè mọ̀ pé o nífẹ̀ẹ́ mi lóòótọ́. Màá débẹ̀, iṣẹ́ wo mò ń ṣe? Mo ò débẹ̀. Ó dáwọ́ o. Títí ìfẹ́ mi, má bínú lè fi tètè dé. Òdòdó yìí mò ń wá kiri, mò ń nífẹ̀ẹ́ rẹ̀. Kúnlé, ẹbí yìí ṣì dára o. Ó nífẹ̀ẹ́ rẹ̀. Ṣé o lè dì mọ́ mi? Olólùfẹ́, ìfẹ́ tí